أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل وسلم على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى أهله وصحبه أجمعين آمين atun ki ele go ayi pe adjo ko juma baraka juma allah je ki a se pupo e ka bo sori etu si a kuni alifik fidin lori 101.1 power tekan loke bebi nilu ogbomoso oladun ni bele loko mi mo nbe ninu yara igbon safefe pelu a sheikh dr sharafdin gbadebo roji ti won je alase ati olodasile alimadina center esanu aje logbomoso sheikh e ka bo sori etu sa ibere ti ma ko fi ma side ona ni ibere ti oni bere bere pe se lada salatul jamaa ona ni eyan gba nigbati ojo ba nro to si je pe oko diyan lati lo si maslasi to wa je si pe oko ati oko ko lanfani ati lo mi si maslasi ohun ati yawe won wa kirun ninu ile ohun duro ni waju yawo do leyin se lada jamaa ona ni won gba elekeji o ni pe eyan je olutaja eyan si ton lore to hun na ntaja pelu ohun wa loja kan to je pe o fe ta ni sobu re sugbon ti o ni le o wa gba lo wo yen pe keyan ya ohun enu gba to wa ya oja tan ko pe pupo ju oja gbo leri gba ti o ya ti o da nti o ya pada o wa ni owo lohun o da pada ohun o ni da oja pada eni to loja na ni oja ohun lohun fe gba ohun o gbowo bawo ni won o se yanju ami eleyi bismillah alhamdulillah والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته نجاجة تجبان رو سجاوة تجاوبي يوم يعمل الله سمسلا سنة بتقوى دي سنة النبي صلى الله عليه وسلم ona ni pe ti olopope ba pope fun salat yen yo ma fi yawo yen pe sallu fi rihalikum sallu fi buyutikum ona se salat leyin e bukata lati lari bojo ke ma wa bo wa maslasi lati so fi bere ti fe se salat yen ara dekun ile tes islam to muwan bayo ma to ba ti wa ri be tẹpẹ n tó kù ní sinmi ká ṣe sọ láti lè wà ẹ mọ pọkùnrin náà wọn ń báwò tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ìtọ́lọ́ láti fún àwọn obìnrin tó náà ní kí wọ́n máa ṣe sọ láti wọ́n lé wọn kìí ṣe pé kí wọ́n máa wá símẹ́síláṣí tó ń ti pé tí wọ́n máa tọrọ yọ̀ǹda láti lọ símẹ́síláṣí kò tọ́ fọ́kọ wọn láti kọ̀ fún wọn láti lọ àbí bàbá wọn torí pé ẹrú ọlọ́run làwọn náà mọ́síláṣí tọ́ lọ́n sí ni wọ́n sì ń lọ sílọ̀ bẹ́ẹ̀ àmọ́ o tí wọ́n bá wá jáde lọ sílọ̀ mọ́síláṣí anabi ni wali yakhrujna tafilat kon jade leni to se pe ko soso ko fi nkan olorun dundun para depo pe o wa pe akisi enikan si ko wo won tun wa o okunrin wa ti tori ohun le lo si masilasi o to se so lati re ni jama pelu iyawo re yo gbalada pe jama na won se allah nitori pe sharia da lori pe al ithnan fa ma yazidu fi salati jamaa eyan meji abi nto ju meji lo fibe ni jamaa ti bere ninu sala latori eyan meji iyato ti kan ma be na ni pe jamaa ti ero ba po nbe lada eni to kopa niru jamaa be yo po ju ti jamaa ti opo to won lo allah akbar sugbon pelu pe diwa ti nbe tele na aye ti wa fun lati se sala ti nle re o wa dani kan se ni wa nikan iwa ti yawo re atomo lejo se e gbalada pe jama lejo se allah leyin jaba won ni te yan ba ntaja o wa to di pe yan na ni ru oja n to fi da n to ya pada oja ti gbowo lori gege bi gbogbo nkan se won gegege lenu jo meta ko lon ba wa de amen to igba ti o wa di pe oja ti gbowo lori eni ti o wa gba oja yata wọ́n á rí pé tó pé ò ní pé kò wọ́n sanwó ọjà òun lórí iye tí wọ́n ń tà ń gbà tó ń yà kìí ṣe pé kò wọ́n sọ pé òun ò fún ní ọjà ń padà so ẹni tó wá lọjà náà ní lálágbọn gandan ọjà lọ yá ọjà lọ dá padà èwo wá ní ọjà ṣíṣe àkọ́kọ́ lábẹ́ òfin ọlọ́run kò tọ́ kéèyàn máa gba ọjà yá tà
ni tori pa nabi sallallahu alaihi wa sallam oni la tabi' ma laysa 'indak gbogbo n to ba ti ni ogboro ta Allah akbar tori pe to ba gbagba ta n se lo ye ko da lori pe ogba ta lo gba eni yo wo ba si gbagba ta iye to ba gba ta na lo san pada fe ni to gba ta lowo re amọ ro pe mo gbagba ta re mo wa ta legberun marun emi wa ko egberun merin fe ni to loja pe ebi egberun merin na lo fi le fe ni emi de egberun kan po pe ngba ti ngo olorun meja je nti o ko ba wa amen tori ko ja to ngba ta ke se ti e eni to loja on na lo lowo lo lere ori e baba wa wo lati fun ani nkan kan eleyin ni o je to fun to nisin oya tani be ni lo ko pe ngba to nba ta tan to nba ni ru re won da pada fun onitan to ra won ti ma jo se be ti pe na ofin se ri ogba be eleyi ti oje oran yan lori akoko ti koko selon nitori ko tantoni elekeji ki ese yan ko ma ba lo di gobo ijubo ti se wa lo in to gba gangan na lo da pada so breadi lo yata so breadi na lo da pada ke se ye re bawo ni to ba je ku oja yen ti dinwo ni ke se po won ti oloja wa so wi pe ma wo le da oja n pada iye re ti an ta lo to wa ya da ni ko san fun mi se bi wo na yari o so po ja lo gba oja lo da pada be na ni to ba won so nitori po fun olorun oba o wa lori ise dogba ni ko si lori abosi so oja to gba na lo da pada olorun ran olowo ma tun wa dan wo ma njo mi tori pe be na ni gbogbo en ti ba nta jaja ma ja kesi ofin olorun ni la tabe ma laysa inda gbogbo n to ba ni ogbodo ta to ba gba oja ta a je wi pe iye kiye to ba ta lo ko ji se fe ni to loja tori wo ni nkankan so to ba wa wo lati fun oni nkankan ninu n to ja sire re olorun fore si fun so eleyi je bo ti se je koda gan yin te ntaja ofin olorun bo tun gba ipe oja tetira ti won ko bo ti o ti teyin lowo keta anabi sallallahu alaihi wasallam oloja tetira ti o ti bo sowo yin e bodo ta gbigba oja kokan pelu boja n ba si seri lapojuwe ba ti se gba eyin won ti pe rice to ba pa nta rice naam oya to si ba ti se gba ile to ba pa ara le ni so gbigba rice won na ni pa ko sodo gbigba le mo la fe kule si aba ti gbawe ile ati gbanu so igba na lo to le ta jazakum Allah khairan 09051645438 number to be fawon ara agbegbe ina jaki jado ile Nigeria fawon to be ni awon orilede ile okere ka pe agbaye +234808329-3896 +234808329-3896 bakan na let me mo dara ko wa ni ikan ni ojuwe omi wo Facebook lati ma fi wa loni ketiketi ba se nse lowo lowo e ma fi oladun ni be lo wa te ba tin ke ma share bakan na ke ma like e ki ogboro eyan ka na tun le bo je anfani e siwaju ati siwaju si hello wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ko yin be tin pe an go yin kin bere yin o bere fun awon doctor ni pe se pa ti se o tene an pa le an kele la ri ja ku ta ba pe futa ta ba to pa ku ta no te ni wi si tori a ti di lopo gba ni lan to ru appointment o do di dolora awon wa lo n bo ya a to ba wa ni ku ku ya lo iwe ro ni awa ti lopo gba gba ta ba ti se ku pa ti gba gba ta ri ni ko a mo ja ri pa ti ye abane kan me do bi le abi se o ni azu ka le do ya mo ti se e be ti ni bi se ta re ba o je mo mo abi ti se re abi ko se o kula mo mo ta bi lo gbe ta re mi abi e de me ba lo gbo je ada bi se o ta yo le bi apere ba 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 jo ke ta ti ka ni ko mo lo je no se re pe o jo ko ku wo le ni a ma ta ni abi o jo ko ku ja de laye awon bere ni le o ko la re Alhamdulillah. Ibere alakoko. Naam. So pe leyin igba ta ba gboku sinu sare. Ti a dapa ko bo male ko to di pe a ma da pe si.
oloko ma benu gbo lo ma ja koriko wa won ni sanfani kan benbe ko sanfani kan pato nbe rara owo sababi to fa boya ti awon elomi fi ma ja koriko yen di oju pako ona ni pe bi ti pako ti kan pako alafo benbe ti ko ba si nkan kan ta fi di oju alafo yen yo rorun pupo fun agbaro ojo lati ma ro wonu ibi to ku wa ninu sare yen eleyi ti o je sababi ti ara re ti o fi tete jera ninu sare yen so idinu leyin na gan ti agbaro ojo ba tun ro wo be pako won yen na koni pe koni jina tawon na o fi di wi pe won pora awon eranko ti awon je eranko ti ma jeran o se se ko te pe o gborun pe nkan kan bi aran nbe nu le ti o fi wa ma hule ti o fi rorun fun lati tete debi to ku wa so koko re na ni pa fe dinner ti agbaro ojo fi le ma ro lo boku so ko ju ba na lo o tumo si pe ike abanu yo ma je to ku yan lopin iba ta awon ewe won ba ti gbe ko si ntojo be so etanabi sallallahu alaihi wa sallam to se na ni pe lojo kan koja agbara sare meji kan tawon muslimi meji o wa ni iya nje won bayi in ti sin ko ya je won ke se nkan to tobi egba wa kan ni rara to tobi ni ko ado won kan nu mi jeji o je ni to se pe olofofo ni ofofo lo mo ka won na gbo ni won wa ko ma ti pako olofofo eyan so won ni e ma bi asare so elekeji o je ni to se pe ke se imara bo ti to ati bo ti se ye nigba ti ba nto yo to daji se daji ku sinu patani so injin ko ya sare je won la ila ila so awon yan mejeji awon lo ma so pe muslimi ni won tori to wa pe kafiri ni won ah tele nko tele nfe ko tun se kafiri tele bi ya na ni o je so anabi sallallahu alaihi wasallam to ka si pe an je won tori pe muslimi ni won yo to si won ama ya ni je won tori pe nti won fowo fa ni so anabi wa ni kon lo ja ewe imo pe wa o wa ribo inu sare oko kan na mejeji anabi wa ni mo ran kan ki iya yen ko lohun obo gbe fuye fun wa lopin igba ti awon ewe yi o ba ti gbe Allah yen titi ijo na ni o fi gbe o ba ti gbe ta gbe won tun pada sipo ti won wa na ni tori e yen ojo lo fofo wala ni o yen o si je pe ato daji sita to daji inu sokoto ni aburo ni so eleyun o tumo si kita ina ba wa jododo rokan abe ja koriko kan si sare kan pe yo ni je mo ta lo koko fun guarantee pe anje so te fi mo pe eh boya ki awon le ba dinku sanabi wa leyin te fi mo pe te ba ja iwe kan si sare yo mo ki yo dinku leyin na te ba so pe ya nje baba yin so mo kan gba e mo pe wahala le ko le asi olo o gba ijo se le ija bo ti se je won ni se gbigbe to e ka gbe sare awon boku se gun ni abi ese mefa na lese mefa nje so en to daju ni pe asa asa ni pe ese mefa bo kole bo kati bo ni bo oju owo odi won ese mefa na ni yo ba no ma tan re je be e ma gbelo mi gajo ese mefa lo so ka pe yan ga lese mesan eyin wa gbe ese mefa fun so lo ni ke kibonu e ke fun manu e o gba ko gba karun so olorun wi be boku ba se gun ati bo ba se kuru le ma gbe sare ni si omode kan ku omo odun kan sese mefa na le gbe fo na fe fi le so fo ni bo nka lu ku ba ti se ma na le gbe sare fun jijin sare na so islam n fe ki sare o jin dada turi la nabi sallallahu alaihi wasallam so pe al-lahdu lana wa shaqqu lahum allah lahad n lo ye ka ma gbe sare ta wa muslimi shaqqu ini ta won ti se muslimi shaqqu wa le yin gbe ni sin gbogbo awujo la ilaha illallah e ti won ni ko ye ko je ti wa n le ngbe e won n pe shaqqu yan ni ke gbe ile ke gbe ke soju re si ito si bi te ti bere si ni gbe e ka bo loju toro ni won si gboku sinu re koda gan gba mi gbogbo n te la won gbe oju ki ta ba ti gboku sinu re lo oku na dogba pelu ile ti se ga la ilaha so se sari wa le leun abi ro lasan a so pe nikan lo ge ori oku awon daran kun lu to pe ori oku la an fe ge eyin na tun fi sito si won e wa se se wa pe koro re e gbe to je pe
yo da bi gba te gbe le yara te ba ti wa de sale lon e wa pe koro re si iha al qibla igba na le wa gbe ibi te fe gboku si nisin te ba ti wa gboku si be ko wa koyin si iho nla te ko gbe e wa mu block alama ito je pe ama ni won fi se on le wa fi di eyin okuyan se ma ke nisin egbe oku wa ndi pelu pako nitori pe kab si iho nla ta koko gbe iho to wa eyin to wa ko si iho nla ta koko gbe yen la wa fi block alama la fi di leyin naa ngba ta ba di block alama leyin e wa wa duro ipe ta ti gbe jade a wa rodi so ngba ta ba ro ipe ndi o ye ko se dede leni yo tun julo nitori pe bi ta ti gbe to ti pe koran ta se se wa gboku sinu re o ti jale kun ipe alekun ipe ni o ada ge bi ki eyin ra kun mi lo ke ipe Allah so iru re la nabi sallallahu alaihi wasallam ni ka gbe foku wa awon daran ba wa wa lu te po ri oku ifun oku la awon ma wa awon lai lero to gbagbe pa awon oku njo kan so awon na to ba fe gbele iru oku be to fe lo ge ori re se mo ke yo kan din yo yo kan din yo bo lo se le gbe to de be la ilaha illallah so eleyin je bo ti se je eleyin ni ru sare to e ka ma gbe so ama ba won ni sare ni o ti se gun to boku ba ti se gun ni naam won ni adu ajo keta naam bo la won ti se kajo keta se jo keta to ku wo sare ni abi jo keta to ku ku awon ti ma se le bi le re nitori pa o so pe ke sa adu ajo keta awon so pe ke sadu ajo kejo awon so pe ke sadu ogoji ojo awon so pe ke se tolodo odun gbogbe adada le ni Allah otapula na nabi wa muhammad sallallahu alaihi wasallam tabi amrina hada ma laysa minhu fahurat yani keni to ba sadada le nkan kan ninu esin wa yi to fe le mesin ti si sare esin olodun la anabi la da kaya re pada fun Allah tori dele awon tin se le bi lere ese mo pa dada le iro na ni o futu fe te na ni eni kan ti ku to su kan won lo gbe sinu yinyin la ilaha illallah so won wa sin eyin na ti ma down re lodo awon ti se kini won ise ti sa do ajo keta o ni jo keta to ku awon isin o ni wa ba to sin won ti sin ni tori gbogbo adada le na ni ko adada le si la ko le opolo na won ma fi ro Allah so na won fi pe ni adada le iwo lo fo ara re dale ko la ko le so eleyin je ba ipepe ti wa ni ka jawon be ka jawon di apan ti oyo ka jawon di adada le nu esin tori pe gbogbo wo te le na gbogbo lala wahala te se ori ofo ori o tu ba nti ofo e ni gba lada kankan be subhanallah ofin olohun ba ni pe nti olohun ba ni ke se ni ke se nto ba ni ke ma se ejina si oku osese ma ku oku osese ma ku Allah to wa je pe gbogbo adada le la tebati e to ye ka moju to ani riyan nbe to ku ba ku anabi sallallahu alaihi wasallam ofin hawa o le nikan oni ku ka riyan ogoji ninu awon ni tan duro se salatul janaza si lara kali yin ogoji ti esi ise bo solo ninu awon iyanyun afi ko lohun gba ipe won lori e Allah akbar te mo kin kan beere nla nu yin ogoji ti ise bo solo Allah akbar ko ba pe yin ogoji ti ise bo solo ni ero gorun merin laujo wa so yin ogoji ti ise bo solo e boku mi ba pe yan meta ni se salatul janaza sila tori lo yin obiwo to ba dijo adada le on na ni yawmul hajj al akbar bi ase nikan la ilaha illallah na le wa ri pe orisirisi ete nijo sara olopon ojo kan obe nijo ku erin a'udhu billah o ma ri atololufe oku rere gbogbo gba na ma sadu afoku Allah akbar to nitori pe oku yi ba igba o lo so pe o bukata adua ko si e ba so pe adua ojo keta le yin o se adada le ojo keta adada le ojo kejo adada le ogoji ojo ko le koko wulo na tele na so kan wa pe adua na la adada le so eni leyin jo keta nto ba wo olohun ko foku yin se ni leyin jo kejo nto ba wo ko fi se leyin ogoji ojo nto ba wo ko fi se ese a so po ma re leyin omo abuti tun ri so bo jojumo leyin sadu afunra yin so omo ri yo ma sadu afo bi re ni gbogbo gba to na ba sadu afunra Allahu akbar e ri anabi sallallahu alaihi wasallam ni te ba pari tashahhud ta te sa salatu fa nabi sallallahu alaihi wasallam te sa di olohun ni bi aburu nkan merin e wa ma toro gbogbo dada to ba wu yin laye atalqiya Allahu akbar aye benbe na ko le tun toro fe lomi akoko eni te yan si toro fun baba ti eyan Allah omo eyan yawo eyan oko eyan ton ti ku Allah e toro fun gbogbo won ma na nbe ha
kozokwe rabbi ghfirli wa liwalidayi warhamhuma kama rabbayani saghira. Allah Olorun foriji mi foriji baba ti ya mi ba mi ka awon mejeji ge ba se se toju mi ngba kekere ni Allah se mo pe ara n tin da awon eyan la mu ngba ti won ba ti gbesin ta da da le to ba won debi kan o na ni pe ta ba ti se ba se se oni ri bi se ri won wa so esin di asa la ilaha illallah so ntori te leyi labe ofin Olorun ba wa Olorun ni yo gba adua to ba se o na lo tun ko wa bo se sadua fo bi re wa qur rabbi irhamhuma kama rabbayani saghira olorun ni ma so pe ba mi ke awon mejeji gege ba se se ma ti se se toju mi ngba kekere ni Allah akbar so ba ti so bi otito iwo ni se da lailu la nfe ni ya sin ni abi ko le si oni bo didi qur'an ni won ma asiro pe ye ba ni on no to ba pe le lo nfe to ba pe le eleyan ona ta yan fi wo nje ni subhanallah so ke se n tolorun fi ran nabi muhammad sallallahu alaihi wasallam aje bo se je ai gbo osi o ai mati bo se so sugbon nkan to sele na ni pe ai mo pe yan gbo olorun gbo daada ai si mo pe yan tele sunna nabi lododo odijo titi e ba sele si o jo ba gbe abi ye ba ku arin to se la ilaha illallah Jazakum Allah khairan. +2 345 083 293 896 0905164 5438 Hello. Hello. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullah. Oko ibi ti npe. Oroko mi ni Yusuf lati Abeokuta. Lati Abeokuta, Ogun State. Kini ibere yin? Yes. Mo fe pe pe wan se democracy in school as a teacher. I know as a o se government subject in school as a teacher. So awon ka wa di won a be ti sori. Eni to be ti ko ti ni won li bi won ni abi awon to fe ki won eyan ni o ki won ti to ra ma le ni. Ada. Ti aye ba gba oni rin ajo. Ejo se sola tori ko le ba lanfani ati tele sunna nabi sallallahu alaihi wasallam nabi si se koso leyin re awon eni ta won wa nle awon wa pe so lati won eleyin je bo so naam hello hello assalamualaikum wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh je ba pare o ko yin bi e tin pe yi amran lati ibere yin e da ko ti mo ba bere lo oro to mi pe ti balu omo wa fo lo ti o sa ko ni bi so lati ti omo lo wo balu ti nfo lo funfun ni abi dudu so to ye pe o du o sinsin si di so lati yen ni a je po kan ninu en ten jo se jamalo na Allah so imam ola ni a pe jamalo se ama to ba je pe omo de kekere yen yo sa lo ko ni koju si so lati to ba ri ti won fun kudukudu ti nfo lo yo ma le lo to re ta gbalagba mi ba de o du se gbe okay Alhamdulillah. To je pe ke se n to se so akesi pin lo di won afiye eyan to fi sile bi le to nata ko fi ye won pe emi mo fe ra nkan yi so ko mo wa gba bi eni pe mo fe yanyin je e ja je ki awon abani tankan abani ra nkan awon valuers won ba wa pe bubu elo lo le je
so ko si rani ye to ye ko ra ke se tori ko ba jele baba re so owo to wa ram to ba ko kale gugu yin na letun jo pin tori gugu yin le leto si owo le baba yin to eleyi lo ye ko si ama bi o ti se se na ko sa buru nbe lo titi nitori pe igba mi ti okan ninu awon eni to jogun ba fira re han gege bi eni ti o wu lati pe kin kankan ninu kan eni to ku yen kokan gun sodo ohun awon ma mi le ma lero ko fe yin awon je won le ma lero pe yo ra niye ti oto kun ta yo fe fowo lagba won loju an ta fun ka ta fara ta pe wa so ona to na gba ko buru tori pe eni to fi se ni ko pe kon wa ra ra kura won ra nan koko buru won ba pada mo kon pada mo ko si wa la nbe ko soro temi kan fe so si to le ri so tori pe ke se po fi yan se yan ra ni rakura ora bo ti se to ati bo ti se yan nan de bo so je +234 8083293896 beni to ra laun orita orita njo to ba to orita wa sanwo so ya to se ni to se po gbojo olojata so oja to won tan ke se ti e ato ateri atoju owo gugu e ni o ko jise ama wo to ra lawin owo ye tan ta fun lo ko jise ye ki ye to lon ba ni ori ta wa ta e ma gba pe le dara kan wa ni kan ni ojuwe wo mi wo Facebook e ma fi oladun ni bi lo wa te ba tin ri e ma like e ba kan na te ti ma share ki ogoro awon eyan to ku na o tun le ma janfani e lo hun iya o ti ja o hello +234 8083293896 +254 8083293896 0905164538 hello o se le kun jo kan pe se so la so en mi wa ni lati so fun wa pe oni bi ka pe wa be so la e se won gogo ti ko important lati pe o yan oni ka to ki so la abi en le ki so ni la da bi ko ni se to ara lati se ma nam ti be se so la ti yan abi so alhamdulillah alhamdulillah ko da rara pe fun solat ke se nta le fowo ro seyin koda ti oba je ko won lo fun olon ta ba wo lukan ti asiko solat to ta gbo kan pe fun solat nbi kankan ninu gbogbo ilu yen aye ti o need debi kwa nabi sallallahu alaihi wasallam so ko to ba nbe ninu aba to nbe lahere ko labule ko to pe wa nikan lo wa nbe ta asiko solat ba to to pe arin awon agutan to Allah ni ta so lati ba to pepe fun Allah akbar na hello alaikum salam wa ama gugu yan wa kefatia gugu yan ma se la ilaha illallah ton fi pe sinu sare eleyan o ta ko sunna nabi sallallahu alaihi wasallam ami ko si boy islam yi be na ni ka ma gboku lo sori te ka ma pariwo ka ma ko rin ka ma se diki e boy islam yi na hello o sun wa ta lo sun awon alagbede tin ro gold so awon tin ro gold iro sun awon lalo to ba si je pe a ni shop awon eni to je pe awon ti en ta gold to je pe won ta gold lo ye sun awon lodo o sun to we gidigidi ni so iran omo yen lai je pe omi wa lara re npe o kini ibere yin ya se ko ma opolopo le lo ndaru
ọpọlọpọ dílé nlo se pe omi alaafia o toro nbe ma so latari pe boya gbese ta ma gbe lati se atunse awo aigbore niye to ba sele o dapo itọlọrun ba ni ka ona tọlọrun ba la kale pe ka ma tele ona ni pe to binrin ba di pe ko gboro soko lenu ma kini ma pada ja si atunbotan aigboro so ona wa ti se pe alai lori lo lo fe ona sa ni la ka to gbogbo bo ma se nba son ori to na ma so pe ah nkan yo ye mi tele ni tọlọrun ti e ti se te laye mi Allah akbar so elekeji olorun ni ti won ba gbo wajuru hunna fil mataja e wa ti e e jo ma sun na ni so sugbon coins tele en jo ma koju sira yin e jo ma soro ejo ma bara yin sad e ma bara yin sere oyin si so baba ni to je pa anti ma koju si ta wa coins o na ti kokko ma fowo to to ba ri pe fifo eh se bi mo npe yin pe kile coin si mi si so olorun tin se ibawi to nse tin si senu to to ndori pe kino ona tun fe gba kino tun fe gba baba alaseju lo fe gba leyin ebe kino fe gbo fe jejare lo ni so ngba to ti bebe o ani ta ba niya o pupo nko akan ti ma si ko pa eni to set olo mo so do elomi aje ba lo e je oya papa papa hello to ba di lojo mejo inshallah sugbon elebire ebire ka go ma bi meje si mewa so na ni lada pe jama ni se abi ba o kin lo de to yin lo maslasi yo ma lo maslasi awon ma wewe na ku won lo maslasi e ti ma fesin ku awon ma lati kekeke ko si ninu pe mo laju mo gban ki agbalagba kunrin ko ma se so lati lagbole abi ni ta ka awon ke si pa maslasi awon awujo wa to ke maslasi e kun jami o lo imam jami wa ni lo se salat yo ma se salat nu yara re so kan ni tu ma po je muslimi so muslimi gan ti se le imam maslasi won ni ke ma lo am bo si bo si imam to story e aka suratul fatiha ati kul ya ayyul kafirun ni raka ala koko rakaata al fajr fatiha ati kul wallahu ahad ni raka ala kej jazakum allah khairan eni ti won tin face si awon igbere wa lokun jo kan lati gba iwa na ni a se o pataki lo wo eru olodun ti won se agbate ewe to Kolon ko ba san won ni esun lori Sheikh